ipò. Tani ìránṣẹ́ Ọlọ́run wò ní ṣé wòlíì ni àbí àfà? Apálára lórúkọ mi. Ẹ má jẹ́ kọ́rọ̀ mi dàbí ejò tó kọjá lórí àpáta. God, this is too much for me. Ṣẹ́rí tí èèyàn bá wáyé ayé yìí tí ò bá bímọ, ọ̀rẹ́ á dàbí ejò tó kọjá lórí àpáta tí ò ní pa. Má finú ṣoyún, má bímọ. What the hell is wrong with you? Asun ẹ ò sùn, agbé ẹ ò gbé, òye ò pa. This isn't the man I got married to. Gbogbo ilẹ̀ mọ̀ pé ọba ibi tí má ti wọ̀ wọ́n máa ń ró tẹ̀lé mi lẹ́yìn ni. Ṣé rí ibi tá à ń lọ yẹn a máa paint ẹ̀ red. Wọ́n ló lógún ẹrú, ó ní wọ̀fà ọgbọ̀n, oníyẹn ṣe ọdẹ ni àbí àgbẹ̀. Ṣé ọba òkè ṣá? Ó kàn lánàá gbàgà ọ̀rọ̀ dẹ̀ ń jábọ́ láti bẹ̀. Má jẹ́ kí eégún ẹ̀ kó ṣẹ́ ní gbogbo àgbègbè yìí. Kódà tó bá kófìrí ẹ̀ ní street yìí lásán, màá ba yí ẹ̀ jẹ́. What is the meaning of this? Ìgbà wo ló bẹ̀rẹ̀ sí lo condom? Ó fẹ́ kà mí wèrè! Tó bá fẹ́ ja wèrè ni. Ọkùnrin níbo ni kíní ti jábọ́? Inú aṣọ ọ̀gá tẹ kó fún mi nígbà tí mo fẹ́ lọ. Dáná kọ́ ọmọ tó ń bí báyìí. Dídé kórí ẹ̀ dédé kórí ẹ̀ yí, ó yá yí sọ̀tún yí sósì fún mi. Yí sọ̀tún torí irun yẹn, ó tún kàn bá bàbá jù báyìí ni ó débi ní o. Kí ló dé tẹ́ ṣe máa sọ wípé ẹ mú ìyàwó tuntun wá fún ọkọ mi? Tó bá gbọ́ stop ṣe bẹ́ẹ̀, tó bá gbọ́ ọmọ mi sọ nọ́nsẹ̀nsì, tó bá sọ nọ́nsẹ̀nsì lójú mi, máa fìdán wọ̀n ẹ́. Ọkọ ẹ fi ẹ ṣe ògùn owó. Ọkọ mi fi mí ṣe ògùn owó.